Kókó ọ̀rọ̀ tòní, àjèjì. Àjèjì ọkùnrin, àjèjì obìnrin. Má ṣe bá àjèjì sọ̀rọ̀. Òbí, òbí mi, òbí rẹ, òbí wa. Sọ̀rọ̀. Má ṣe sọ̀rọ̀. Sọ̀rọ̀ sí. Tòsí. Màmá mi wà nítòsí. Bàbá mi wà nítòsí. Àwọn òbí mi wọn kò sí nítòsí. Pè. Pè mí. Pè mí padà. Ìṣẹ́jú. Dúró ìṣẹ́jú. Iṣẹ́ pàtàkì. Jíṣẹ́ pàtàkì. Hello, ẹ kúrọ̀lẹ́. Òkìkí ló ń sọ̀rọ̀. Pẹ̀lẹ́ o Òkìkí, kúrọ̀lẹ́. Mo fẹ́ bá bàbá ẹ sọ̀rọ̀. Ṣé ó wà nítòsí? Rárá, wọ́n ò sí ní tòsí. Ìyá rẹ ńkọ́, ṣé ó wà nítòsí? Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni. Ẹ dúró ìṣẹ́jú díẹ̀, màá lọ pè wọ́n wá. O ṣeun. Mi ò rí màmá mi, mo ti wá wọn kiri. Mo lérò pé àwọn náà ti jáde. Ṣé máa ránṣẹ́ sílẹ̀ fún wọn? Rárá, kò fi bẹ́ẹ̀ ṣe pàtàkì. Màá pè padà. O ṣé Òkìkí. Ó dàbọ̀ sà. Òkìkí, ṣé èèyàn wà ní orí ìpè ni? Bẹ́ẹ̀ ni, ọkùnrin kan ni. Kí ló dé tí o fi pè mí? Nítorí bàbá mi ò fẹ́ kí ẹ máa bá ọkùnrin àjèjì sọ̀rọ̀. Òkìkí, ṣé o tún ti bẹ̀rẹ̀?